Àtàáré rẹ́ni túndìí rẹ̀ ṣe, ó ń fòbùrò ṣẹ̀sín. Òbùrò ìbárẹ́ni túndìí ẹ̀ ṣe, ìbá sún ọjà Àtàáré lọ. Òwe Yorùbá ni. Gbogbo alámọ̀ tí ń jẹ́ Àtàáré. Yorùbá nígbà tí wọ́n bá ń ṣe ìgbéyàwó, wọ́n á máa fi ṣe ìwúre wípé Àtàáré kì í di tirẹ̀ láàbọ̀. Fọ́fọ́fọ́ nílé Àtàáré kún. Ìwúre fún tọkọ-tìyàwó wípé ilé wọn ò kún fún ọmọ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kí là ń pè ní òbùrò? Òbùrò náà jẹ́ oríṣi ewé kan tí ìrísí rẹ̀ farajọ Àtàáré púpọ̀, ṣùgbọ́n kò ní ìwúlò kankan. Bí èèyàn bá ti wá rí Àtàáré gẹ́gẹ́ bí èso tó ń dàgbà tá a sì mọ̀ pé Àtàáré rèé, nítorí ìwúlò rẹ̀ á máa mú àtúnṣe bá a, bíi ká roko ìdí ẹ̀, bíi ká wọ́n mi sí i bó bá jẹ́ àsìkò ẹ̀ẹ̀rùn, nítorí pé a mọ̀ wípé ìwúlò ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n òbùrò kò ní àǹfààní kankan, òun dà gẹ́gẹ́ bí ẹrú Àtàáré ni, gẹ́gẹ́ bá a ṣe ní ẹrú ọ̀pẹ tí kò lè so ẹ̀yìn. Bẹ́ẹ̀ náà la ní òbùrò tó jẹ́ ẹrú Àtàáré tí ò lè ṣe iṣẹ́ Àtàáré. Ṣùgbọ́n a máa lo òwe yìí fún ẹni tí ó ní oore ọ̀fẹ́ tàbí àǹfààní láti jẹ́ nǹkan nípasẹ̀ àwọn tí wọ́n gbárùkù tì tàbí ságàgá rẹ̀ láti jẹ́ nǹkan, tí ó máa fojú yẹpẹrẹ àwọn tó kù tí wọn ò tí ì jẹ́ nǹkan bí òun ṣe jẹ́. Èyí ni wípé káyé ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí bí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà bá ní oore ọ̀fẹ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó tún dáa ju àwa gan lọ. Ni wọ́n fi wípé Àtàáré rẹ́ni túndìí ẹ̀ ṣe, ó ń fòbùrò ṣẹ̀sín. Ṣé òbùrò ìbárẹ́ni túndìí ẹ̀ ṣe, ìbá mà sún ọjà Àtàáré lọ o. Òbùrò rẹwà ju Àtàáré lọ lóòótọ́, ṣùgbọ́n kò wúlò bí Àtàáré. Àgbà ò ní tán lórílẹ̀. Ire o. Méjì ló ṣọ́ọ̀tì.